Celestial Half Hour TV. Now we be the best information carrier. Yes, Aso Rock Villa to spend 1.9 billion naira on fueling generator. Ìyẹn kékeré sà 17 million naira on maintenance in 2026 budget. Baba, what should Nigerian be expecting? Ibi tí àlàáfíà bá ti kú, àlàáfíà ó ti kú ní Nàìjíríà. Àlàáfíà ti kú. Because tí ò bá kọ́ bẹ́ẹ̀ yẹn, kò ní rówó sáàbù àwọn àlùmọ́jèrè tí ó lanú lẹ̀ àwọn tó ganu sí. Celestial Half Hour TV. Now we be the best information carrier. Kàyẹn wá lọ ń bá pé ṣe bí Táyé Kẹ́yìn ló pe ìwọ àtẹnì báwo lè tẹnì yìí ṣe rí bí eléyìí immediately àwọn ọmọ yẹn ṣáà ń kàwé wọn lọ ní modern school àti primary gbogbo wọn lọ́hùn but káwọn yẹn tó ṣe wọ́n ti lọ London wọ́n ti lọ gbogbo ẹ̀ pé Oǹdó máa ń ṣe fọ́rífọ́rí gan. So lẹ́yìn tó wá yá bàbá olówó wá kú eléyìí tó tálíkà yẹn tó wá sọ fún àwọn ọmọ ẹ̀ pé òun ò ní lọ síbi òkú yìí o because sharing no don't worry I'm actually done. So immediately ó wá lóun ní lọ síbi òkú yẹn àwọn ọmọ ẹni ayé gbogbo ayé máa sọ pé gbàdé òun ò ti lówó ni ò jẹ́ kí òun lọ bí òkú yẹn ó lóun ò lọ sẹ́ ó lóun mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀ so nígbà tí wọ́n wá fẹ́ gbókù láti kó àwọn ọmọ eléyìí tó ṣẹ́ṣọ́ yẹn àwọn ọmọ the other one yẹn wọ́n mọ́tò mustata bus but àwọn yẹn mọ́tò ńláńlá ló dé wọ́n gbé òkú bàbá wọn síwájú àwọn náà tẹ̀lé wọn lọ sóńdó ẹ̀sà Ìjẹ̀bú Òde náà ti stock o mọ́tò agbégi tí bírèkì ẹ̀ já tó ń bọ̀ láti sáìdì bíi oh my God mọ́tò tó gbókù yẹn nígbà tó sẹ́rí mọ́ agbégi lódò lánà bẹ́ẹ̀ ni mọ́tò tí gbogbo àwọn ọmọ àwọn kan club sínú so bí Olúwa ṣe dá gbogbo wọn lẹ́jọ́ nìyẹn gbogbo bẹ̀ ní fámìlì àtàwọn ọmọ ọmọrun sí àwọn ọmọ ti tálíkà yẹn tí ó fi kòkó lówó ẹ̀ṣẹ̀ ọmọ náà níṣẹ́ bọ̀ ń sọ fún yín ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ ìgbẹ̀yìn náà lẹ́rí ìgbẹ̀yìn lójú wọn ò dá òkú mọ̀ òkú dàbẹ̀ pé petrol wà lára ẹ̀ ó jó tán pátápátá mọ́tò àwọn ọmọ ló tẹ̀lé àtàwọn ọmọ ó jó pátápátá bẹ́ẹ̀ ariwo lọ lóńdó dẹ́n kò ju ọdún kẹrin ẹ̀ wọ́n tún gba ẹnìkan tó olówó kan náà tó kú lóńdó ó ní owó bíi wèrè wọ́n odidi ọjọ́ kan náà fi dírẹ́sì ẹ̀ jewelries everything gbogbo ẹ̀ lọ́rùn nílẹ̀ kẹgbọ́ wọ́n lọ sí àwọn tó ń ṣe gbọ́mọgbọ́mọ lóńdó láyé táìmù yẹn ni o bọ́n ṣe sìnkú yẹn tán tí wọ́n kúrò ńbẹ̀ àwọn tó ta kásikẹ́ẹ̀tì padà wá sóńdó wọ́n kó bọ́n múlẹ̀ wọ́n gbókù lọ wọ́n yọ kásikẹ́ẹ̀tì o wọ́n yọ gbogbo jewelries tó wà lọ́rùn ẹ̀ owó tó ń fi sí happy ti ẹ̀ gbogbo aṣọ òkè rádaràdà náà ṣòkú wọ́n fẹ́ na òkú pa wọ́n tún gbókù jáde wọ́n bẹ̀rẹ̀ sí nà so Proverbs 16 verse 4 to 8 ó ní gbogbo ọ̀nà èèyàn ló mọ́ lójú ara ẹ̀ ṣùgbọ́n ibi ní níwájú Olúwa ó ní kò sí bí a ṣe lè fi ọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà then Job 4 6 to 10 ó ló dé bá ọ ó rẹ̀ ọ́ ná then níbo ló ti rí tó ń gé olódodo kúrò rí àwọn ọ̀rẹ́ Job ló sọ̀rọ̀ then Job 2 4 to 10 ìyàwó ẹni bú Ọlọ́run kó kú òǹdí ọ̀ràn ó lóun sọ̀rọ̀ bí aláìlóye obìnrin wèrè ó bú ìyàwó ẹ̀ ò ti sẹ́gbẹ̀ gbàdó di Job 42 ó ní Job gbàdúrà fáwọn olóògùn kú ọjọ́ yẹn kó wá lọ wo ire ayọ̀ ẹbí tí mo tọ́jú ẹ̀ sí so ọmọ kan wà tí mo adopt ń lu wá ń sìn. gbogbo ẹ̀yin èèyàn mi lórílẹ̀‐èdè ayé
ọ̀dọ̀ bàbá wa So mo fẹ́ bá wọn ṣe akẹ́kọ̀ọ́ lójú ọlọ́rọ̀ yẹn lẹ ti ń wò wáyé o a tún ti dé láti fi ọ̀rọ̀ jẹ́mi tó rọrọ̀ pẹ̀lú wọn bàbá ẹ kú iṣẹ́ nígbà tá a dé bí a rí i pé ilẹ̀ rọ iṣẹ́ lọ́tún lọ́sì ẹ ń ṣọ́nà fún gbogbo àwọn èèyàn bàbá ìgbà wo lẹ̀ ń sinmi. wọ́n á ní wọ́n á jẹ́ fámìlì náà wọ́n á ní kó fílẹ̀ kó máa lọ wọ́n náà máa gbé lọ kóòtù pé PDP ní mo ní fi ilẹ̀ lẹ́yìn ọdún kẹta òun àti ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ mú kó sábẹ́ tírélà wọ́n á tún pè mí padà pé mo dẹ̀ sọ fún wọn náà ẹ fi ilẹ̀ níjẹ̀bú bí Ìjẹ̀bú Ṣàgámù ẹnìkan fẹ́ rì ní oṣó ẹ̀ ó wá lóun fẹ́ ṣe ìjẹ́ yẹn. When you see, whenever they are moving a casket to the final place, there will be something on the top of the casket. They make it RIP. As we are moving out of this big place, going to that small place, rest in perfect peace. Then I'm not the one who created the job for myself. That was why at times I felt so bad when some people said, I want ṣiṣẹ́ Olúwa. Ẹ lè ṣiṣẹ́ Olúwa. Olúwa ti ṣiṣẹ́ ẹ̀ pé kí a tó dáyé, ó dá etí méjì, ó dá imú méjì, ó dá ojú méjì. Paraventure tí fọ́ọ̀tì bá wà lójú kìíní, wọ́n máa manage kejì. Teti tí bí bá di, bóyá wọ́n ṣiṣẹ́ ní Dangote àbí tó di, ìkejì ẹ̀ tó máa ṣiṣẹ́. He made everything pierce. Then kéèyàn kan ṣe wá tún déèsì kó máa kí mi kú iṣẹ́, èmi kọ́ ni mo ń ṣiṣẹ́. Revelation tó fi hàn mí lójú screen yẹn òní mo sọ fún àwọn èèyàn tí n bá dẹ̀ ti sọ́tọ̀ wọn á kúrò wájú mi then bá dẹ̀ tó béèrè pé ṣé wọ́n ní question wọn ní wọn ní question so tó bá gbọ́ wọn ní question ìyẹn ni mo ní máa níṣẹ́ because Genesis Deuteronomy 8:18 ó lémi yóò gbé wòlíì ìdílé láàrin ohun tó bá tí n bá ti fẹ́ rán sí i tí n bá fẹ́ sọ fún yín màá sọ túgbẹ́ inú ẹ̀ ó dẹ̀ tó wá ṣàlàyé pé eléyìí tí òun ò bá sọ tẹ́ bá fi kún ó lóun á fi jẹ́ wàhálà lórí wa so automatically tó bá tásìkò àti sinmi Olúwa á sọ fún mi á dẹ̀ sign àtúgbẹ́ lómi ìdìdí lẹ́gbẹ̀gbẹ́ tí ó máa jẹ́ tó máa PS nígbà tí Jésù fẹ́ sinmi and when you look at John 15 from verse 16, 17, 18, 19 ó ní mo pè yín ní ọmọ ọ̀dọ̀ tẹ́lẹ̀ ó ní ṣùgbọ́n ń sìn o mi ò pè yín lọ́mọ ọ̀dọ̀ mọ́ ọ̀rẹ́ mo ti pè yín ní ọ̀rẹ́ mi dẹ́ máa fojú sí iṣẹ́ tí mò ń ṣe torí táyìn tí n bá lọ tán then you continue that's what he said so and I've been like this since 1970 it's getting bigger wider every day but I don't care because three things is not involved tabata kandu ń bí Igbo ló ta fún wa adáwó padà sọ́dọ̀ Igbo then irú àná sì mú bá àwọn tó wà mẹ́yẹn sọ̀rọ̀ a ní ewúrẹ́ kọ̀tà fẹ́ fi ṣe tí ó kù nọ́mbà 8 tàpá lọ́jọ́ yẹn pé kí wọ́n fi ṣe àsúnfún àwọn tó wà ní pẹpẹ àná wọn náà ti gbé jáde àwọn tó wà láàyè ká tó wá tí ó wá gbàdúrà tí ò lọ́ọ̀lẹ̀ wọ́n ṣe ewúrẹ́ fún wọn náà that could be an holiday August àwọn August visitors wọ́n á sọ fún àwọn tó ń bá mi ṣiṣẹ́ pé ọpọlọ wọn ti kú so automatically ìyàwó yín ló yẹ kó ní small canteen tí ó fi ń ṣe meat pie donut tó máa bèrè lọ́wọ́ àwọn àlejò tó wá bàjẹ́ tó ń jẹ́ ń bí rèé o mo lọ sí Sierra Leone is the same thing and to add for fried rice jollof rice everything adẹ̀ ṣe àgbẹ̀ lọ fún wọn but àwọn tó wà mí báyìí sọ dàbí alábọ̀ọ́dọ̀ ìyàwó Sule torí òun náà Solomon ìyàwó ẹ̀ Sule so when you look at the whole thing mo wá ń bi wọn then nígbà tẹ́nìkan bá ṣe filọ̀ tẹ́nìkan ka ẹ̀kọ́ tẹ́nìkan ṣe ìwàásù tẹ́nìkan ṣàdènà ta ló lè mówó lọ́lé nínú gbogbo wa yẹn èdè lẹ́yìn ṣiṣẹ́ Olúwa ìwàásù ló jẹ́ káwọn èèyàn dúró ìṣòwò gbá ẹnìyẹn dẹ̀ wá lọ́fẹ̀ẹ́ ó tún dáwó dẹ̀ ń lọ then ó wà ní tiyín tẹ́ni 30 days make a pay ìyẹn lọ ṣọ́fà fi kó wọn lẹ́rù ní timetable ní it's just kick and follow in Celestial Church every Dick and Harry want to be a shepherd eléyìí tó ṣiṣẹ́ rí àti eléyìí tó ṣiṣẹ́ rí
ẹ̀dọ́ fún yàn lóyún tí ò nílé is a shepherd and Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ yẹ ká máa jọ lọ. So at the end of the day you now see there's trouble virtually everywhere. So I will rest when the time comes. But I'm being more than some school that you will see because some of them school fees. I've been to battle for me for far wahala. We are yayadi kan yayadi 1 2 3 4 5 torí yadi náà ti ẹ̀fẹ̀ àti ìyá ẹ̀wọ̀n àti ìyá ọgbà ẹ̀wọ̀n kákó gbogbo ẹ̀ lórí ara wọn ìgbà ẹ̀mọ́ tó lè níṣòro mi ò níṣòro irú àárọ̀ yìí síbi tó yẹ kí n lọ nífẹ̀ẹ́ mo jí ìyàwó mi pé ọ máa lọ represent mi níbi kan nífẹ̀ẹ́ ó ní níbo níbẹ̀ mo nífẹ̀ẹ́ àwọn máa gbé ẹ níbi báyìí báyìí kó tó sì báyìí máa gbé ẹ níbi báyìí ó ti lọ so that is my helper so ti wà nífẹ̀ẹ́ tó bá tó máa fi défẹ̀ẹ́ tó ń ṣe bẹ́rẹ̀ àtàn mo náà ti check his hotel okay tó bá tún dé lọ́la ẹ̀ máa bọ̀ then tó bá tún di 8 days máa tún mú sọ́nà á tún lọ represent me so only 2 shall be what 2 shall be 1 and because I have my friend as a wife so it's easier for me to rest at any time mo lè kó fóònù lé lọ́wọ́ kí ni mo fẹ́ sùn for 4 hours á jòkó àmọ́ gbé call so bọ́dọ̀ bá gbé mo ní shady deals tí mo ń pe ẹni tí mo ń bá sùn lẹ́yìn ẹ̀sìn tí mo ń pe ní màmá oní donut tí mo dẹ̀ ń pe eléyìí tó ń fọwọ́ra mi láyà tí mo ń pe yẹn ní sickle cell person nepa go nepa come or ambrose so bí gbogbo ẹ̀ ṣe rí nìyẹn so mo ní rest kò sí ìwọ̀n tó bá ti jí láàárọ̀ máa ṣe bp mi bá ti ṣe tán máa mu warm water tí mi ò bá mu warm water máa kó clove bíi 6 máa jẹ tí bá ti jẹ tán máa mu omi sí so tí má dẹ̀ tí mo mi sí ó ti tán nìyẹn so tí má dẹ̀ tó ṣiṣẹ́ dídí di 2 mo tún lè mú crack of anything so mi ò ní stress now. Thank you. The meaning of busy. Yeah. Do you know the meaning of busy? It's being under satanic yoke. Okay. Yeah, and I don't want to be under satanic yoke. Thank you, sir. Thank you very much, sir. That's a brilliant one. I am going to diverge into our sport and sporting system in Nigeria today. I found out that the national team structure is very porous. But how do you see this, and what is your opinion or advice to every state governors concerning national with what we saw yesterday. football? You know, anything you involve the Igbo, anything you put Igbo to supervise, Igbo. yes, that tribe, I before others. The meaning of Igbo is I before others. When you look at the national team, when it was in the hand of Rashidi Yekini, Odegbami, Atuegbu, Christopher Owe, Oladuni, Oladimeji Lawan, then when they're just every tribe, and Garuba Lawan, yes, and Sam Okwaraji, we all play smooth football. Even the match we played yesterday, nobody can convince me that they didn't sell that match. That they didn't sell it? They sold the match. Wow. Yeah. That is not how, that was not the result. The result given to me was 5-3. 5-3. So the 5-3 that we are going to score ahead of these people, I had to go to penalty. Then he now went to penalty as predicted. Then before the end, before going to the penalty, you remove Osimhen. You remove all the scorers. Then you now bring a defender to come and play penalty. Ṣáàjẹ́ ń bá wa jà ni. Báwo ni o ṣe ń gba penalty tá a sọnù? Ṣebí body language ni? Ṣé báwa gbá bọ́ọ̀lù tẹ́lẹ̀? Wà á sáré káàkiri wọ́n dẹ̀ jù síbi kan. Then goalkeeper àti ṣubú sẹ́gbẹ̀ẹ́ kan, òun la gbá tìyẹn. Òun la fi já ní World Cup. Òun la fi já ní again this one. Then padà tún gbá pẹ̀lú Cameroon, Côte d'Ivoire sometimes ago. Tó yẹ ká gbé cup. Then look at the fighting spirit. Táwọn obìnrin yẹn lò last year and they won the trophy. They were playing the host nation, still Morocco, and they won the match. Where is the fighting spirit? Tí wọ́n lò against Algeria yesterday. They were just falling as they were just like maybe they have a bucket of sand on their leg. It's shame on Nigerians. The Bible they will roll all the whole people there. They are evil. They can give them money and they forget it. Even kudos to Odegbami. I wanted to fight Odegbami, but he's my in-law, he's my brother.
He said we cannot bring that cup. That was before we play Algeria. I was trying to phone him. The number was not going through. I said, but this is what the Lord revealed. But I never knew he knows how they play those games. They didn't play soccer yesterday. They played settlement game. For Nigeria to shoot into the net throughout 120 minutes, 3 times. Is it pregnant woman versus lepers? Or blind person? They don't. This is the goal. No wingers, nothing. Is it because they removed the referee, the captain? Then when you look at the referee too from Ghana, you must know, how can a Ghanaian like Nigeria to take a trophy? They just make everything as a coup. And Nigerians fall into it. What are we going to do with number 3? Supposing we just decide to beat Egypt. Well, what are we going to take with number 3? Giant of what? Of Africa. So what I wanted to beg all the governors in Nigeria, he should set up a formidable football academy. Football Academy. In Ondo State, in Ogun State, in Oyo State, it could be 10, all local governments. So let the federal government now tell any of the foreign coach, go to those place and pick goalkeeper. Go to those place and pick this and pick that. Yes. That's how it's supposed to be. We're supposed to have the principal cup, we have the governor cup, then we have the Ashoju Oba cup. So when those cups are everywhere, then we now get talents. We may even have 300 number 9 in Nigeria. We may even have 30 left wingers who is ready to play number 11. Even amongst all those local coaches, they can represent us on the national. Why are we wasting money on foreign coach at this time, which is too barbaric? So that yesterday match was just a useless outing for the Super Eagles. Even the 3rd place I will not watch. The Lord revealed that Senegal will beat Egypt. And on the second half, and they did the same. What the Lord predicted came to pass. And Senegal is going to pick the cup. No controversy. They don't have any. They don't even have time. They have terrible boys who can deliver. And look at that boy who led them yesterday, Manny. He's the one that kitted all the whole boys. He used his money to raise that club. But in Nigeria, 400 million per goal, 300 million per goal. And they call you people arm robber. And you are paying 400 million per goal for whom? For professional players. Well, just to encourage them. How can you encourage an arm robber? Not to look, it's for somebody who that came from Delta. Ẹni tó wá láti Delta, báwo ló ṣe bó ṣe lè bísí kó dolówó tó kó rí ọ̀pẹ tó pọ́n ní GRA ó máa wòkè. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ oníwárápá tó lọ bá fojú jà boxing. Ta ló máa win? Kò lè sẹ́yìn tó máa gba trophy. Nígbà tí oníwárápá fẹ́ lu afọ́jú ò lè dọ̀jì ẹ̀ bó ṣe ń gba lẹ́sẹ̀ wárápá mu. Ẹni tó bá ní lórí ìdùnnú náà máa gbé trophy náà máa gbé bẹ́ẹ̀tì fún. Wọ́n á bẹ̀rẹ̀ sí ka 1 2 3 afọ́jú òun pé òun lòún win òun lọ́rọ̀ Nàìjíríà. Wọ́n rò pé wọ́n ń ṣe Tinubu wọ́n ṣe lọ́jọ́ tàbá kódò fún àgbà nìyẹn. Bọ́ọ̀lù yẹn ti fẹ́ dé Nàìjíríà. Ṣé bí ni mo ti ṣe prayer tí kẹ́ṣì fi gba African Cup of Nations here. You can ask Asabe and all those boys around that time. The Lord revealed that we are going to win on penalty. When we were playing Mozambique, I was telling them here that the goal is going to be 4, and it was 4. Then where is the fire power that they used in all those matches? Where is it yesterday? Where is it? And they were just disturbing us and saying that Osimhen. Who is Osimhen? He left the field like a coward. Can you compare Osimhen with Rashid Yakini? When Yakini is scoring in the World Cup, he put his hand into the net. Yes, we did this for Nigeria. And where is the fighting power?
They sold their fatherland. What are they coming to tell Tinubu now? Their time is gone. And then nobody should come Itufu. Itufu, I tell you. They didn't do well at all. And they should not be planting IBP in the body of Nigerians. If we are not ready to go to any of these tournaments, we should forget about it. Come and Beru, South Africa. Come and Beru, Angola. Come and Beru, Mozambique. Win African Cup of Nations around 1960, not win the last. I'm going to second, third. Show one you see about referee. Sorry, coach. I play soccer for some. Bàbá ẹ ṣé púpọ̀ fún ìdáhùn tó fakọyọ yẹn. Orílẹ̀-èdè yìí inú ń bí àwọn ènìyàn púpọ̀. Ìyẹn ni àwọn ọmọ orílẹ̀-èdè wípé ẹni àkọ́kọ́ lórílẹ̀-èdè tó jẹ́ president wa ó ń jáde lọ sí ètíṣe ìlú ibòmíràn ó sì máa take time láti padà dé ṣùgbọ́n kò sọ fún àwọn ọmọ Nàìjíríà nígbà tó ń jáde lọ. Bàbá kí ni ọ̀rọ̀ yín àti ìyànjú yín fún àwọn ọmọ Nàìjíríà nínú ètí ìṣèrànjùnà tí inú ń bí pé president lọ kò sọ fún wọn pé òun jáde lọ ó tẹ̀ jẹ́ pé ó ti padà dé. Tinubu to make sure you call them to order and let them know if they are going to retain the military of sport or not, because if we cannot do soccer, we can do other events. He was going, he told us that he's going for a seminar and then for medical. Then he had to go for vacation. He's not doing a die job now, it's just a temporary job. Why are you now talking as if your VC is not the University of Lagos? Does that make you not to read your book? He has a commissioner, he has everything, he has a governor. Àwọn fídíò tí wọ́n gbé jáde pé AI when Buhari was not in the country, what do you do? Original. When Yar'Adua went to go for medical, what do you do? Bẹ́ẹ̀ni wọ́n ní AI ni wọ́n fi ṣe. Forget about it. Wow, that could be our luck. That's our luck. I remember. We should leave it that way. He will come back next week. You see. Okay. But some people are wishing him dead, this and that. Is their father that will die. God forbid. Nothing will happen to Tinubu. Amen. He was in Saudi Arabia on Sunday, and even they gave him the guide of honor in Saudi Arabia. He called his home, he called his wife, he called his children. When you go for medical, you need to advertise the hospital where you are. Why you buy that? That's AI now. Okay. Come on. Design. Let them display anything. This is not the first time he's traveling like that. He will come back. Do you want him to hand over to the Boko Haram leader? Baba? When Buhari was living on his own, he made Osinbajo to go to the market and be sharing money to lose bearing about White House, about the Soro. Wow. That was why his plane, his helicopter, dropped maybe twice the other day. Also, Osinbajo, the larger now. Like I said, he let the number 2 lady go to water right from right. So, ṣebí kan tó bí rò pé òun sá káàkiri fún sí ni muslim ticket nígbà tí Tinubu dé ǹsìn àwọn ló fi ṣiṣẹ́ jù àwọn Christian náà àwọn Christian lórí iṣẹ́ jù ní gbogbo ní gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ṣebí kan tí òbí rò pé bí àwọn popular nìyẹn kó máa bọ̀ lẹ́lẹ́kejì kò ní rí eṣiṣi onítẹ̀lé ó jẹ́ òbí ò lówó ṣebí ó fẹ́ káwọn èèyàn máa dáwó sápò òyìn náà ni. Ṣé bọ́ọ̀bì ló gbégbó lọ sí kí lorúkọ ìlú
ìlú tí lẹ́ni tí ń ṣe tó ti ń ṣe ẹ̀mọ̀dọ́lá yìí níbo ló ti ń ta gbó wọn ní táìmì àti gbogbo àti tó jẹ́ gọ́fìnà. What are you talking about? Who is Obi? Obi cannot be president of Nigeria. ẹ ṣe púpọ̀ bàbá that is good one mo padà bọ̀ síbi tax time nínú báyìí ni bàbá bí ẹ̀yin ṣe máa ń sọ pé ká má pè ní new year pé kì í ṣọdún tuntun bí àwa ṣe mọ̀ pé ìgbà ọ̀tún rẹ̀. Obasanjo and himself about NEPA. What is he coming to do again? Ṣé Àtíkù ti lọ kọ́ọ̀sì kan lẹ́yìn tó kúrò as number 2 ni? Níbo ló ti rọ́pọ́n ló ti fẹ́ lò ṣé bá Àtíkù ló sọ pé wọ́n padà wá ta Nàìjíríà tó kù? Then kí ló ṣẹlẹ̀ sí ADC ìgbà tí ADC airline ṣe bó jágbẹ̀ ìgbẹ̀yìn ni? Fẹ́lẹ́ ilẹ̀ kábàárì May and June wà wá ilẹ̀ yà wọ́n. Property. Láì dóhùn náà pẹ̀lú bàbá kí ni kí àwọn ọmọ Nàìjíríà máa retí ní ọdún yìí. Cover everything out. Ìgbèsè tí Tinubu yá owó tá a bá gbà lórí tax la máa fi san. So kan ready ìkan tó ń jí wọ́n á san property tax gbogbo nǹkan tó ń ní kí wọ́n á san tax ẹ̀ kárí. So that's all. Now, No New Year, sir. okay. We failed January last year. Okay. They gave you opportunity to what? To try again. Eléyìí náà fakọyọ If you buy a ìdáhùn car in ìfakọyọ bàbá. January, kudos. ẹ̀yin èèyàn wa jákèjádò If you marry a orílẹ̀-èdè wife, they àgbáyé let us know. But àwọn bàbá January wa is just going akíkaka on lójú the ọlọ́rọ̀ street. wòlíì You àgbáyé can only ni invite him to your house. prophet But if you have what it takes to MKO invite him, Tibetan to come. àwọn ni à ń bá fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ẹ máa bá wa kálọ. Is we should appreciate the àwọn president èèyàn kan ní orílẹ̀-èdè who put the forestry nígbà guard tí in all agbára the bá wà forest níkàáwọ́ wọn so that they can wọ́n á máa protect ṣe all our bí forests. We can go and Olódùmarè farm. bẹ́ẹ̀ pé kò sí ẹni Because tó tó doctor wọn need food. ẹnu ọjọ́ mẹ́ta yìí la Engineer gbọ́ need pé Governor need food. Everybody need food. We should go AGF and get tẹ́lẹ̀tẹ́lẹ̀ surplus Abubakar food. Malami We should go and ó farm. jí ọ̀pọ̀lọpọ̀ owó tó fi ra property jọ rẹpẹtẹ In Genesis 1. òun àti aya àti ọmọ ni wọ́n wà indicted Until tí wọ́n kó sí ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń so we sọ̀rọ̀ can have yìí time to ó máa ń kọ́ wá lóminú láti rú àwọn kan báwọn yìí pé ó ń ṣẹlẹ̀ láàrin àwọn èèyàn wa bàbá kí ni èrò yín sí èyí. Bàbá. Sir, you have when you look at Buhari and his people, God. he said he cannot work with anybody in his own time except we are Fulani. We know things like this will happen. When Goodluck Jonathan was there, what Malami took is not up to what Desiani have in his hands. Yes. If you put everything on the table, what Desiani took out of NNPC is times 20 what Malami have in his hands. During Buhari's regime? Yes. During Goodluck Jonathan regime. Okay. Then when you look at the Igbo, how they flourish during the time of Jonathan regime, that was why they made a mark that they are going to buy the Holy Ghost. Because they don't know what to do with their money. Look at other small states with 4 senators, 5 senators, 8 senators. And they are not living in their village. No. They only assemble like vulture during December. Even there is no road to their village. But when Igbo built 3-bedroom flat and flower around his garden, he will be telling you on phone, telling the maker, come and see me when you come to Lagos. My mansion is at Agboju. Mansion. A house that has no swimming pool. A house that has no 2 gates. No lawns. This is the type of people we have with us. So, my brother, what is in the hand of the Chief of Army Staff, former Chief of Army Staff?
that they made ambassador automatically. Burutai is more than what is in the hand of Malami. And when you look at what's in the hand of the CBN manager who ruled with Buhari, Emi. Wow. No, he said Emi. The man who colored dirty money to new money. That is his title. Ilu Inonio. Abi? Yeah. So, sir, Banika fi Malamile, because many heads will rule this year. Many heads. Oh, many jobs for EFCC. Wow. But about 10 governors too will lose their seats. Ó ní ìjọba yìí sọ wípé a ó máa san lórí gbogbo owó tá a bá transfer lórí POS electronically ní àtìsí lọ. Bàbá ṣé kì í ṣe wípé ìjọba yìí ó fẹ́ di ẹrù àjèjì míì ru mẹ̀kúnnù nísìnyí à ń pariwo pé wọ́n ṣiṣẹ́ àárín kankan tó ń ṣe kí ni èròǹgbà ọkàn yín sí èyí bàbá orí ń ta wá. It needs a lot of prayer. It needs a lot of prayer not to be assassinated or die of heart attack. Wow. Because his mouth is going to run blood this year. And all the noise he has been making, he may even go scot-free before, but this time around, he needs to be careful. This time around, he needs to be what? He needs to be careful. That's all. 7.5% taxation. Amount they are giving your governor of your state. But the governors are also, they are now, oh my God. They are not doing it. They are not functioning, and they should, like I used to. What you want? They function more. And then let them get out of the office. Put it to action. Tí bá ẹ̀yin lẹ́yìn ọ̀wọ́ ẹ lọ lé wọn tá bá jí láàrin àárọ̀ ọ̀la tó ń gbọ́ pé wọ́n ti fi igi pa gọ́vùnà Ògùn tó wọ́n dẹ̀ ti fi tíágà sí pàtó Oǹdó ṣé wọ́n àwọn tó kù máa sá lọ fúnra wọn but ìbẹ̀rù tó ti wà nínú masses yìí gbogbo àwọn tó ń pariwo yìí sàwọn tó wà ní CIA ni lọ́kàn fẹ́ rí pariwo ariwo láti ariwo ní ó dàbẹ̀ pé kò fẹ́ ṣe bá di 80 ń sìn kí musician kó fò dídí 1 week kó instrument wa kí ló fẹ́ kọ sá wọ́n kó instrument wa ní Monday Tuesday wẹ́ oní instrument náà ṣe já ṣé ó fẹ́ dúró sórí speaker ni ariwo á tó pọ̀ ju music lọ wọ́n ti mọ ọkàn tó ń ṣe but Tinubu máa dì pẹ̀lú wọn ó máa dì pẹ̀lú àwọn governors wọn this year máa dì pẹ̀lú Èkìtì o kó sì máa tó ṣe lẹ́kìtì kó sì máa tó ṣe lóńdó kó sì máa tó ṣe ní everything wọ́n kàn bá àwọn obìnrin sùn káàkiri ni all our governors in the south are all womanizers wọ́n like obìnrin tọ̀ràn obìnrin lẹ̀mí wọn. Bàbá mo dúpẹ́ púpọ̀ púpọ̀ ẹ ṣeun àwọn ìbéèrè kan tó máa wáyé tí ó jẹ́ pé a gbọ́dọ̀ mẹ́nubà ó ti di dandan ká mẹ́nubà wọn ní kíákíá. wọ́n ti gbàgbé Abacha wọ́n ti gbàgbé Abacha ọjọ́ àti sùn. wọ́n ti gbàgbé Akérédolú wọ́n ti gbàgbé Àgàgú wọ́n ti gbàgbé kí lorúkọ máyín lẹ́kìtì tó ń bá ajá sí ìjà ń táìmù yẹn tó lọ ọmọborí owó wọ́n ti gbàgbé wọ́n ṣe rìn so but nínú ìrìn àjò ń sìn ẹlẹ́dàá àwọn mẹ̀kúnnù this year ó máa gbèjà wọn torí àwọn gọ́vùnà mẹ́ta máa l'accident then àwọn kan náà máa tún kú then àwọn ọba ìlú míì náà pàápàá wọ́n máa wọlé sùn àtàwọn tó ń bá wọn kówó jáde ní Nàìjíríà so má wọ́n rí jẹ́ ká máa wọ bó ṣe ń lọ. Bàbá ǹjẹ́
ẹ ṣe àkíyèsí ohunkóhun tí ó yàtọ̀ tàbí ó jọra wọn láàrin àwọn ọba méjèèjì. bàbá yìí hùwà ọmọ ọkọ ó hùwà ọba tòótọ́ ọba Yorùbá nígbà tí Aláàfin dé àpéjọpọ̀ kan tí wọ́n jọ wà a rí gàràgàrà tí bàbá Aláàfin ṣe ṣùgbọ́n bàbá yìí ó humble ẹ̀ tán pátápátá àwa mọ ètò bó ṣe ń lọ yìí láàrin àwọn ọba Olúwo of Ìwó àti Aláàfin yìí bàbá kí ni difference tó wà láàrin wọn torí ìkan tó jẹ́ ká bẹ̀rẹ̀ ni pé àwọn prophecy kan ti lọ kó tó di àkókò yìí from you and it's now coming to pass gradually so. I treated one topic sometimes last year. Okay. Is at appropriate time. Tó bá gbọ́ lè jẹ́ kí a refer sí topic yẹn ìbádà. Ó dẹ̀ ní Ecclesiastes 3. Only there is time for everything under heaven. Nínú ọmọ ọba tí ọba bí ọmọ àlè máa wà nú ẹ̀. Then nínú ọmọ tí sójà bí sójà tó ń post káàkiri Nàìjíríà ọmọ àlè máa wà ní ọmọ wọn. Really? And when you look at Genesis 25, the 25th page in the Bible, Genesis 25, onígbà tí Abraham fẹ́ pín ogún ẹ̀ ó ló fún Isaac àti Ishmael ní ẹ̀tọ́ tiwọn ó dẹ̀ tó fún àwọn ọmọ Ketura ó fún wọn ní ẹ̀tọ́ tiwọn ó ní ìdẹ̀nà ó ṣètò wá pé àwọn ọmọ àlè tó kù ṣé ló pẹ́ kò lè change orúkọ wọn torí wọn ò ṣọjọ́ mẹ́jọ ń lé ẹ̀ ó lọ fún àwọn ọmọ àlè tó kù ó ní kàn máa lọ. àwọn ọmọ àlè tó kù. ní Genesis 25 then tó bá wo Genesis 6 láti verse 10 to 18 ó sọ pé ó ní ẹ jẹ́ kí a kọ́ ilé lọ sí ọ̀run lẹ́yìn ìgbà tó máa fẹ́ fi kọ́ ilé yìí lọ sọ́run ó ní ká lè máa bá Ọlọ́run ṣe meeting lẹ́ẹ̀kọ̀ọ̀kan Olúwa níta bá fi àwọn wọ̀nyí lẹ̀ tí wọ́n ṣe ìkún tó fẹ́ ṣe yìí Olúwa máa pa wá lọ́rùn pọ̀ tó Olúwa láti sọ̀kalẹ̀ at his own time ó wá dà wọ́n lédè rú ó wá ṣe kí ni. ó dèdè wọn rú. lẹ́nu ibẹ̀ náà parí ẹ̀ sí at the appropriate time. When you look at Ephesians 5, verse 15, 16, 17, and Ecclesiastes 3, 1 to 8, then when you look at the book of 2 Samuel 10, 2 Samuel 12, and 2 Samuel 18, Aristophel said, I've denounced working with David. So I'm going to Absalom, the son. He never executed one mission before both of them died away at the appointed time of the Almighty. If we can allow patience or peace to reign, everything will come to normal. When you look at John 13, John 14, John 15, and 16, he said, I'm the way, the truth, and the light. When you go to redeem, you are expecting, you are on the way. But when you see Adeboye by himself, we talk to him one-on-one, you will see that he's a liar. So we only have the way to redeem, but no truth in redeem. Then when you now go to Celestial Church, they did the Yasilma and everything, you go into the place. Then you now see that there's no way here again. There's no truth here. If they can make a blind person their leader. Then when you now go to mountain of fire, then you now see that the man there too is just is the way, but no truth. When the man there saying that he's doing deliverance for another person's wife in the night and everything, they're setting out hire killer to be killing people in the street. In the whole church in Nigeria, mountain of fire like ní hire killer pọ̀ jù sí. Àwọn tó dẹ̀ ń lò ń bẹ̀ àwọn ọmọ òǹdó ni. Yes sir.
So when you look at it, but Bíbélì sọ pé the way, the truth and the light. Jọ́ta ló ti pàdé rí tó ní truth. Ní bàbá ìyá ẹ gbogbo àwọn àdúgbò àtàwọn tó ti pàdé ní school. Olóòótọ́ wo ló ti bá pàdé rí? Títí ó fi dàgbà. January tó ti ṣe ń tàbí fẹ́ máa lọ sí B50. Àbí sà? Yes, sir. Then àwọn olóòótọ́ lówó ló ti bá pàdé rí. Only Prophet Marcus. Irọ́ ara ọ̀rọ̀ mi náà pẹ̀lú òtítọ́ náà. Wọ́n ò fẹ́ kí gbígbáyé. Because láìsí òdodo, you cannot get to where you are going. You know what I'm saying? So question tó ń béèrè yìí. Yes, sir. Nígbà tá a fẹ́ fi àwọn pípọ̀ wọ̀nyí jẹ gọ́vùnà, wọ́n náà máa fẹ́ fi wọ́n jẹ ọba, wọ́n náà máa sáàbù wa. But gbogbo àwọn ọba ìdajì torí yìí ń sìn, àwọn ọba ti di arọ. Wọ́n ti di arọ. Even wọ́n tẹ̀ ti ní epilepsy. Nínú ọba ti tún ní wárápá. Because gọ́vùnà ló ń sanwó wọn, wọn ò lè sọ̀rọ̀. Gọ́vùnà ní ráìdà àti yọba, wọ́n rú nǹkan tó ẹni tó ń béèrè question lọ́wọ́ yìí ń sìn. Wọ́n lọ mú wá láti Manitoba. Níbi tó ti ṣe pásítọ̀ tó lẹ̀ ti máa wọnú toilet. Nígbà tó máa bọ́ọ̀lẹ̀ ní airport ń bí ó ti di Muslim. Ẹsẹ̀ wo gbogbo ẹ̀. Ó dẹ̀ lóun máa change. Ó dẹ̀ lóun máa change. Ó lóun máa ṣe ìyàwó ẹ̀. Ó lóun máa change gbogbo Ọ̀yọ́ for Christ. Àbí? Then òun kẹ̀rẹ́ ó lóun máa change gbogbo Ọ̀yọ́ for mosque. Ṣé kò tí ì pé? Mẹ́ta lọ́kàn ti ń bọ̀. Ìyẹn náà ni ẹni tó ló ń bá ládọ̀dá jà. So he's mentally derailed. Orí ẹ̀ ò pé mọ́. Okay, when you look at what he said again, in the book of 1 Samuel 16, ó ní ènìyàn mi wo ojú, Olúwa ń wo ọkàn. Nígbà tó fẹ́ yan ọba yẹn, ó fẹ́ di trouble. Samuel ń béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ yẹn pé wá. Ọba máa ṣì wà lórí oyè mi tá ń lọ yìí. Ó lè mímọ̀ sọ fẹ́ lọ yan ọba fún wọn. Then wá tí wá wo mẹ́rẹ̀kù tó ṣẹlẹ̀. Máà nìyẹn ti sọ fún gbogbo àwọn ọmọ ẹ̀. Ìyẹn Jésè. Gbogbo àwọn ọmọ ti jòkó. Pẹ̀lú aṣọ ńlá agbádá ńláńlá. Nígbà tí Samuel máa fẹ̀mí wò, ó ní kò sọ́ba láàrin àwọn tó jòkó yìí. Ó ní ṣé òṣì tún lọ́mọ míì. Ó lẹ́yọ̀ kan ni. Ó ló wà lóko, ó ń dáko. Ó ní kí lorúkọ ẹ̀? Ó ní Dáfídì olùlẹ́ni náà. Ó láàní ìjòkó. Àdẹ̀ ní dùbúlẹ̀. Ọ̀tí tó máa fi débi. Wọ́n ọ̀dẹ̀ fóònù ẹ̀. Ṣé o ti rí mẹ́rẹ̀kù tó fi jọba? Eléyìí ń sìn. Ọ̀ní ọ̀fífẹ́. Olórí àwọn 419 ní tẹ́lẹ̀. Tó ń ṣe fún Tinubu, tó ń bá Tinubu dágbódágbó káàkiri. So ìgbà tó dẹ̀ wáyá. Wọ́n dẹ̀ ní ó yá mo fi ẹ́ jọba. Then Elégùṣì ó ń bá Tinubu ṣiṣẹ́, Tinubu náà tún fà mọ́ra ó fi jọba. Then Onírù ó tún fà mọ́ra ó ṣe kí ni ó fi jọba. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ́n ní wàhálà ṣẹlẹ̀ ní géètì kan ní Onírù estate. Pẹ̀lú fẹ́ máa titrate wọn àwọn èèyàn pariwo. Pé tó bá le jù wọ́n máa yàdá tí Onírù ní o. Then ti bọ́ọ̀ì tó kú lọ́jọ́ yẹn. Bọ́ọ̀ì tó kú Mohbad. Wọ́n lóun àti Elégùṣì dóyàwó kan pọ̀. Ẹ wo bí ọba ṣe wálẹ̀. Wọ́n lọ́ba ti ń wọ́kùnrin tẹ́lẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ló ti rí. Àwa ìkú ọmọ yìí lọ tí tó tún padà sílé ọba. Wọ́n mi pọ̀ bá ń lọ sí night club ní ẹ̀kẹ́. Okay. Then lẹ́yìn tí yẹn kúrò. When you look at the book of 2 Peter 3, verse 8. Then Galatians 6, verse 9 to 10. Then when you look at 1 Timothy 6, 1 Timothy 5. Ó lẹ́ni tó fẹ́ ṣe nǹkan tójú ò tí ì rírí. Ó lójú ẹ̀ á rí nǹkan tí ojú èèyàn kan ò tí ì rírí. Àbísà, sọ bí ó ti ṣe rí nìyẹn. So àwọn ọba wọ̀nyí wo Gandhi. Ó ti lọ sí Amẹ́ríkà, ó ti ṣe pásítọ̀, ó ti ṣe ìhìnrere. Bóyá ìhìnrere òkè ó wá lọ́hùn ò ṣe ìhìnrere mọ́. Ó ní wọ́n ti dáhùn padà sọ́gun mọ̀ṣọ́ láti wá ṣe ìhìn burúkú. Ta ló fi jọba? Adébóyè. Wow.
ọjọ́ tó máa rí gold wà ń bẹ̀ at everything nígbà tí Adébóyè lọ sọ́dọ̀ ẹ̀ bóyá kó dọ̀bálẹ̀ o àbí kó ṣe wọ́n já confuse àwọn ará wọn méjèèjì ọ̀dẹ̀ àti rádaràdà wọ́n jọ kíra wọn so àwọn ọba ta ní náà nìyẹn o then bàbá yẹn tó ṣe custom láyé ọjọ́ yẹn nígbà tó máa lọ mú ọba Ìwó wá kí lórúkọ bàbá tó fi Ìwó jẹ yìí nígbà tó mú wá nígbà tí yẹn wà Canada kò ní lé lórí kò ní anything wọ́n dẹ̀ padà wá where are the background checking ṣé Ifá ṣe wà tó ń ṣe check and balances kí ni wọ̀nyí àbí Ifá ti travel ni àbí Ifá gbowó wọn ò gbọ́dọ̀ Ifá mọ̀ náà wọn ò gbọ́dọ̀ Ifá ọba Ọlágbẹ̀gí nìbàdàn ní Ọ̀wọ̀ Ifá ló sì máa padà sórí oyè Ifá sọ pé ó ṣe kí ni wọ́n máa padà sórí oyè wọ́n lè wọ́n lọ sí exile bọ́ńgbà tó máa kú wọ́n dá padà wọ́n padà síbẹ̀ nǹkan tí Ifá sọ nìyẹn dẹ́n nígbà tí Babangida fi ọba jẹ l'Ondo ọba yẹn ní kéèsì títí Adésànyè dẹ́n ẹ̀mí rán mi sí pé kí n lọ sọ fún pé kó jọ kó má bínú o kí ló ń wá lọ sí Redeem ó lọ sí Redeem títí Olúwa ní kí n lọ sọ fún pé eléyìí tó lọ yìí ló máa lọ gbẹ̀yìn dẹ́n kéèsì tó ń dorí ẹ̀ sáré káàkiri kéèsì wọn máa ń wíìn ní ẹ̀ lẹ́yìn ikú ẹ̀ ó dẹ̀ rí bẹ́ẹ̀ ó ti kú ó ti wà nù lẹ̀ kọ́n tó declare winner pé òun ló ní entitlement on the throne so tó bá jẹ́ pé Ifá ló yàn ẹ̀mí ẹ̀ ṣe máa wà kó lè rí ìdájọ́ yẹn àwọn gọ́vùnà tó wà ń ta yín sìn àwọn kan ti ṣe l'Ogun state wọ́n ti ṣe l'Ondo state ní Lagos wọ́n ti tún padà lọ sí Ògùn sìn láti fẹ́ tó lọ ṣe gọ́vùnà ọmọ Ọbásanjọ́ náà máa tó wá ń sìn kò ní criticize Tinubu púpọ̀ mọ́ torí Ìyábọ̀ Tinubu ọwọ́ ẹ̀ tán ó tún fẹ́ padà wá sí láti wá contest then the other one tí ó lọ fi House of Assembly yáwó ní méjì bá ń kọ́lé tó ń lọ dá company sí ìta gbangba we are all around then bí ọba pé wọ́n ranjú mọ́ Ọbásanjọ́ àdìdí ọba Òwu àwọn lọ́kàn fàbùkù kan pé wá ìyá ẹni ọlọ́pàá yìí fún lóyún bíi láti Anambra ó lè jọba Òwu padà síbi tó yẹ kó wà tó bá dẹ̀ dé Anambra kẹ̀rẹ́ wọ́n máa pè é ní Osu. Osu? Yeah, that is it. According to this other part. Outcast. So automatically, òun dẹ̀ ti wá ṣòfin ilẹ̀ tẹ́lẹ̀ pé tó bá ti gbé bìkan ní 5 years 10 years o lè ṣe governor torí òun fúnra ìṣòfin yẹn torí ara ẹ̀. So that's the problem, sir. So ọ̀rọ̀ ọba tó ń bèrè bẹ́ẹ̀ kò sí nǹkan tó lè mú Ládọjà misbehave àsìkò ẹ̀ ló tó that's the appropriate time. Then what he say is a philanthropy. He has ruled many companies. He was a governor before. Kí ni ọba tó fi jẹ tí governor kí lórúkọ Mákindé fi jẹ? Òun àti Mákindé pàpà ti kẹ̀yìn síra. Is that so? Wọ́n ti tutọ́ síra wọn lójú. Then bá ṣe ń ba lọ́sàn wọ́n máa wú kéèsì bàbá ọba tó kú sọ́dọ̀ ẹ̀ wọ́n máa wú kéèsì ẹ̀ jáde ní March April. Ó ti ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ ló lọ fi ọmọ Tinubu jẹ àgbà akin àbí kìnnì kan akin so ọ̀kan lọ́mọ then àwọn ọmọ tó wà kú bẹ̀ ńkọ́ ọmọ àlè ṣé òye nìwọ̀n iṣá ọmọ Tinubu ọ̀kan lọ́mọ yẹ ti rí gbogbo ẹ̀ so ṣé wọ́n ronú kan tó ṣe àtọ̀ then ó dẹ̀ ṣàlàyé fún wa ṣe rí John 9:1-5. Then John 9:16-17-18. Ó ní ẹni tó mùkún tó fọ́jú tó yarọ yìí wọ́n ń béèrè lọ́wọ́ Jésù lóhùn rí nǹkan tó ń lè ṣe sí ó ní ṣùgbọ́n ká lè yin baba lógo lórí ọmọ yẹn ni ó ní kàn gbé wá ó dẹ̀ tutọ́ sílẹ̀ ó fi lẹ ojú ẹ̀ ní kò lọ fọ ojú ẹ̀ gbàtọ́ wọ́n á ń béèrè lọ́wọ́ afọ́jú ó ní who opened your eye ó ní the man they call you. Àwọn fake wọ̀nyí máa ṣe kí ni ó máa tán fake ní China fi bẹ̀rẹ̀ tó bá ti ra àkànlá Amẹ́ríkà wọ́n á tún palẹ̀ wọ́n wá ṣe tí wọ́n padà China ló jẹ́ ká mọ̀ pé àlè sáfìsì microwave olómọ̀ pé àlè sáfìsì mua láàlè sáfìsì àwọn kan tá ń lò wọ́n pé tá bá ti lò tán ká sọnù so regime àwọn eléyìí máa lọ
ṣe bó ní kan tí Ọ̀ọ̀ni kó jọ sáré níbẹ̀ pẹ̀lú àwọn tó ń bá kówó jáde ní Nàìjíríà tó ń plunder tó ń ṣe gbogbo everything orí gbogbo ẹ̀ obìnrin ló kó jọ rẹpẹtẹ nígbà tó bá yáǹsì àwọn ọmọ tá a fi spam ní spam bí wọ̀nyí ṣé Ifá lè rí kankan lára wọn ṣé ó lè rí no problem so gbàtọ́ máa fẹ́ the other one lóńdó lọ́jọ́ ìmọ̀ sọ fún ọ pé kò sígbà tó ní túká pé within 3 years You said so. and they are going to separate You said and so. then within 3 years ó dàbí ológo ó dàbí gbà tí orin tí eléré yẹn kọ ó láàfẹ́ wàhálà lábúlé a ò fẹ́ sùúrùtù lábúlé baálẹ̀ talẹ̀ ìyàwó ẹ̀ tòkòkòrò first born ẹ̀ tó ṣe kí ni wọ́n gbowó ìta wàhálà ti wà ní abúlé already so question tó bèrè yẹn ta Ládọjà ò lè ṣe mistake àsìkò àgbàlagbà ni first born Ládọjà àti ọwọ́ adé mi ò rò pé first born Ládọjà ju ọwọ́ adé lọ lọ́jọ́ orí so kí ló fẹ́ misbehave sí irú ọmọ tó ti rán school darí kó ṣe máa dùn bí ọjọ́ tó ń nu máìkì tí Ọ̀ọ̀ni lò nígbà tó ń jọ pé wọ́n sí báde bàbá Ìjẹ̀bú tó lọ ń fi handkerchief tó fi nu máìkì ṣé wọ́n ní kó máa ti set. Thank you very much, Baba. Thank you very much. Ẹ̀yin èèyàn mi pátápátá lórílẹ̀‐èdè ayé ẹ ti ń gbọ́rọ̀ láti the horse's mouth. Wọ́n ò fi kan pé méjì bí ó ṣeré gan ni wọ́n tẹ sílẹ̀ sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ ká pàdé ní comment section kí ẹ fún wa ní àwọn opinion yín ní àwọn kan tí bàbá ń bá wa sọ wọ̀nyí. Bàbá Onduka Anyanwu, a 51-year-old pastor in Lagos, was sentenced to life imprisonment. Wọ́n ló rape ó sì impregnate àwọn ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ 2 teenagers sisters nínú church yẹn. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ ti Kaduna pastor àwọn ọmọ méjì obìnrin méjì àwọn náà ló tún ṣe bẹ́ẹ̀. Àwọn oh my God àwọn kan ìwà ń rampart láàrin àwọn tí à ń pè ní pastor wọ̀nyí. Ṣé kìí ṣe gbẹ̀yìn ayé la wà yìí bàbá? Your opinion, sir. Sorry, sir. Thank you, sir. Bóyá ọ̀rọ̀ tó bèrè ló jẹ́ kí kòkòrò gé mi jẹ́ bọ́ sókè. Sorry, sir. Máa dá ẹ lóhùn. Question mẹ́ta ni màá bèrè lọ́wọ́ ẹ. Bàbá. Kí ló dé tí mo rí ẹ̀jẹ̀ nínú aṣọ tó ń fi di òkú Jésù? Number 1. Ẹ tún bèrè kejì sá. Mo ní kí ló dé ẹ̀jẹ̀ Bẹ́ẹ̀ni. kò yí aṣọ tí wọ́n fi yí òkú Jésù tí wọ́n fi hámà fa gbogbo tó fi ìṣóya gbogbo ara ẹ̀ àbá ẹ̀jẹ̀ lórí ibẹ̀. Bóyá Jésù wà in existence ni. Irọ́ Jésù kú. Jésù ò kú. Ọ̀dọ́ gbọ́ngàn tó ń di kọ́ sọ tẹ́lẹ̀ táwọn òyìnbó sọ àwọn òyìnbó náà ò lọ sọ́run o wọ́n ló bọ́ àwọ̀ ẹ̀ sílẹ̀ ó wá mú tènìyàn Ó bọ́ àwọ̀ ẹ̀ sílẹ̀. ó wá mú tàwa èèyàn ó mi pé tàwa èèyàn yẹn náà gbá ìṣó mọ́ dẹ́wọ́n rántí kan tó sọ ń bẹ̀ ó ní ta ni yóò bá wa negotiate láti ta Jésù Luke 22:1-4 lẹ́yìn tó ń parí negotiation yẹn tán Luke 23 verse 16, 17, 18, 19 and then 45 Luke 22:45 ó wá sọ pé ó ní tí mo bá ti fẹnu kò lẹ́nu tó o bá ti tètè olótìtàn so àwọn obìnrin yẹn kẹ̀rí wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kúkú yé wa àwọn ló wọ ibi tí Jésù sùn sí lọ́jọ́ kẹta Luke 24:1-10 ó nígbà tí wọ́n débẹ̀ ìkan tó máa bá lẹ́nu ni pé ẹni tó yọ sí wọn sọ why are you seeking the living among the dead. The living among the dead. Kí ló dé tó fi wá òkú láàrin àwọn alààyè ṣó gbá àwọn obìnrin kẹ̀rí wọ́n ti dá ká má sọ̀kan tó kù tó bá wo wàhálà tí obìnrin dá lẹ́nu Bíbélì ojú tó lé kò yẹ ká lè fẹ́ yàwó. Kò yẹ ká fẹ́ yàwó. Bẹ́ẹ̀ ni sà láti inú ọgbà Eden láti ní àkọlùkọ ẹ̀ṣọ́ ti yẹ ń sìn. Bẹ́ẹ̀ni. Orántí kan tó ṣẹlẹ̀ ní Genesis 27 láti verse 21 ó ní lọ pẹran wá kì í ṣe fún bàbá ẹ̀ ó ní mọ́mí ṣe rántí pé bàbá mi máa fọwọ́ nù mí lára ó máa dá ìsọ̀ mọ́ òun àti ìsọ̀ ló máa jọ ń ṣe níbo ọ̀dà ó ní ẹni èpè tí bàbá ẹ̀ bá fẹ́ ṣẹ́ àti ẹ̀gún ó ní jẹ́ kó wá sórí òun nígbà
with the question you asked, Yes, sir. the black people call themselves pastors, and general overseer, bishop, Adeboye, Oyedepo, Ashimolowo, all these pastors, they are just taking privilege for a right. You understand me? Yes, sir. When you look at Jeremiah 4, Jeremiah 5, and Jeremiah 6, then when you look at the book of Psalm 11, verse 3, then when you look at what he said in the book of Jeremiah 8:18, and what he said in the book of Jeremiah 28, Deuteronomy 28, from verse 4 to 8, only if you hearken to my voice, all the blessing you ask from me, I will give you. And he has made it clear from the English Bible that God did not live in a building built with hands. Ilé tí a fi ọwọ́ kọ́. Ilé tí a fi ọwọ́ kọ́ lòun ò gbé bẹ̀, but he's living here. Then báwo la ṣe fẹ́ wá sọ pé church ní ẹ̀túnṣílẹ̀ wà. Then ìgbà tó dẹ̀ ti pèyàn kí ní pèyàn kejì kó tó rí nǹkan mọ́lẹ̀ Jeremiah 5 from 10. Ó nígbà tí wọ́n gbé kéèjì yìí lẹ̀ tí àwọn ẹyẹ wọ̀nyí wọnú ẹ̀. Ó náà ti wọnú ẹ̀ tán tó wá kú àti jáde. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. Ẹni tí àgbèrè ti wà nú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ tó tún wá kó obìnrin sọ́dọ̀ ẹ̀ kí ló expect? Ẹni tó ti ń jalè, ó ti jalè ní custom, wọ́n tún wá lọ fi jọba, wọ́n lọ fi jẹ chief l'Ondo, oyè wo náà fún, wọ́n wá pè lólógbò ṣẹrẹ. Ẹni tó ṣẹ̀ kúrò lọ́dọ̀ EFCC ṣé orí pé oyè yẹn ráìm? Ọlágbára. Ológbò ṣẹrẹ, tí wọ́n bá ti yọ ṣẹrẹ kúrò kí ló dùn kù? Ológbò. Kí ló ológbò máa ń ṣe? Máa ń jí nǹkan jẹ. So when you look at it, when you look at the book of Genesis 1, verse 26 to 28, then 1 Peter 2, 4 to 8, John 3:16, Romans 8, 16 to 17, Ephesians 2, verse 19, Genesis 17, 1 to 8, Luke 12, 48, then Galatians 4, 6 to 7, Amos 3, 1 to 2, Philippians 2, 5 to 8, then Deuteronomy 7, verse 7 to 9, 2 Samuel 7, 22, 24, then Hebrew 10, 9 to 22, then Hebrew 12, 18 to 24, then John 17, 3 to 5, John 12, 44 to 46. People taking privilege for a right. Nígbà tí mo yá mọ́tò lọ́dọ̀ ẹ pé mo fẹ́ fi gbọ́mọ mi lọ school, tí mo wá tún pè é lórí fóònù pé àwọn kan ti tún pè mí pé nígbà tí mo fi lédè abẹ́ bíríìjì Òṣòdì Ìkẹjà, àwọn èèyàn ní tí n bá gbéyàn lọ sí Àjà wọ́n máa san 15,000 nìkọ̀ọ̀kan. Ẹ jọ sá, I'm now taking that privilege to what? To a right. Am I the owner of the car? Gbọ́mọ lọ school, ó di pé àtúnyá mọ́tò lọ síbi tí mọ́tò fẹ́ lọ. Tàbá wá ń padà bọ̀ tí mọ́tò bá wá l'accident, ṣé ènìyàn ò tí ṣoore ṣe? Ó ti ṣoore ṣe. So àwọn pásítọ̀ wọ̀nyí kò sí nǹkan tó ń sọ, wọn ò ní ṣúgà lẹ́nu. Oògùn náà fi ń bá dájà àwọn pípọ̀ wọ̀nyí sùn. Then àwọn Nigerians like àti máa tọrọ owó jù. Ní tí tọrọ náà fi bọ́ sínú pápẹ́ wọ̀nyí. Nígbà tí wàá wò wọ́n tó níbí yìí ń sìn, àwọn míì wá bá wa pé wọ́n rówó school fees ọmọ san. Àdẹ̀wọ̀n àwọn nǹkan tó bá wà lọ́wọ́ wa everything á fún wọn. Lẹ́yìn tó bá fún wọn tán, wọ́n á tún mú result padà wá. Ẹ ṣàì ṣe wọn ọjọ́ o. Ẹ ṣe kan sá o, ọmọ yẹn ti mú result wá ó ti pass. Ṣé mo ti di bàbá ẹ̀ nìyẹn? Ṣé mo ti di bàbá ẹ̀ ní Nàìjíríà nìyẹn? Automatic. Ìmí kúrò ńlé láti lọ bá pásítọ̀ sùn. Ìmí kúrò nílé ẹ̀ láti ṣe kíni? Láti wá bá pásítọ̀ sùn. Then pastor ló máa sọ no. And that's what he said in the book of Ezekiel 34:10 to 15. Only don't pastor my people again. Because I can't pa wọ́n jẹ ní. Àbí kò yẹ. Yes, sir. So then nígbà tó bá jókòó sínú ọ́fíìsì tó ló ń retí àwọn tó níṣòro, táwọn oníṣòro ò bá wá, tí lẹ́dì kan wá rìn gbèrègbèrè wá tẹjọ́ wo tẹwọ́ tó wá sọ́fíìsì pásítọ̀ ẹni tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn kò ṣiṣẹ́ rí, pásítọ̀ wá fún ní fóònù
the latest phone ó bá ra credit sí ó ní kó máa gbé lọ then after 3 weeks pastor tó wá pé pé òun wà ní Sheraton àwọn ní special prayer kan tó fẹ́ ṣe ń bẹ̀ kó yọjú ṣé pastor ní bá sùn ọ̀rọ̀ ìjọ́rí ọkàn gbẹ̀sẹ̀ gbálẹ̀ ni ó dàbí ẹni tó ń ṣiṣẹ́ ní NNPC bó ṣe ṣe wedding tán iṣẹ́ dẹ̀ gbé lọ sí Canada wọn dẹ̀ ṣe visa tìyàwó ẹ̀ ó wá mú ìyàwó ẹ̀ lọ ti junior brother ẹ̀ tó wà ní University of Lagos ó ní nítorí obìnrin pé kó má máa feel lonely kó wà pẹ̀lú àbúrò kábúrò wọn máa gbé ilé ibẹ̀ yẹn ẹjọ́ sà òun dẹ̀ máa padà lẹ́yìn ọdún mẹ́ta kí ló máa ṣẹlẹ̀ wọ́n á ti ṣègbọ́mọ kó tó dé because that guy is gonna take that privilege to be right obìnrin yẹn máa ṣíra lẹ̀ lóru á lòun gbàgbé pé èsì ni because it happened in Genesis 39 verse 1 to 10 ìyàwó ọba ni o ló lọ fa Dáfídì ó ní Joseph that you are too handsome you are too pretty mo ti ní ẹ lọ́kàn tipẹ́tipẹ́ at the end of the day ọmọ yẹn ní no ó ní tó bá sọ no aṣọ ẹ ti ya mọ́ mi lọ́wọ́ ó máa ṣẹ̀wọ̀n ó lóun wọ̀rí iṣẹ́ àwa kékeré yìí ń sìn obìnrin ti ra lé fún wa lamẹ́ríkà ó ti ra lé fún wa ní Canada wọn ò kó kọ́kọ́rọ́ lẹ̀ pé èmi mo ṣẹ̀ sọ fún anìtajọ ọmọ mi tó ń tẹ̀lé mi kiri pé Stanley kọ́kọ́rọ́ tó kó dání obìnrin yìí sì ní kọ́kọ́rọ́ tó lè fi sílẹ̀kùn wọlé lóru ó ní Àgbáyé yé ìrè ìsinmi ó jẹ́ ó láìkì ẹ̀ ó ṣe múra kí ènìyàn ti lè láìkì mi kó ra lé tó èyí ọmọ yìí ó dà pé wọ́n fẹ́ rán ẹ sí mi ok nígbà tó di aago kan òru mo gba ilẹ̀kùn ẹ̀yìnkùlé jáde mo lọ sí ibì míì nígbà tó di 2 woman yẹn ló ń bọ̀ láti ibi iṣẹ́ òun kàn ní kò ń wo pápá ibo orúkọ tó wọ́n pè mí ní Nàìjíríà kan wọ́n ti ń pè pápá mo ní pápá kí la wá fẹ́ pe bàdà kí la fẹ́ pe àwọn ọmọ bíi náà kí la fẹ́ pe àwọn bàbá Bánjọ tírú èmi ti ń ṣe pápá láì tí wọ 70 so ìgbà tó máa fi débẹ̀ lóru ọmọ yẹn ló bá lórí bẹ́ẹ̀dì bó ṣe jòkó sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì olùṣọ́ ọ̀sùn mi lánàá náà olùṣọ́ ti lọ bẹ́ẹ̀ ṣe jáde yẹn bẹ́ẹ̀ ṣe kọ́kọ́rọ́ wa olùṣọ́ ti lọ tiẹ̀ nígbà tó di lóru tó di àárọ̀ ọjọ́ kejì tọ́mọ yẹn sọ fún mi ibẹ̀ mo forí lé Canada mi ò padà sí Maryland fódìdí ọdún 2 ilé ẹ̀ máa mú omi ò fẹ́ mọ́ torí lẹ́yìn oore ọ̀fẹ́ ní church ìgbà yẹn ló lè ṣe bẹ̀rẹ̀ láàrin àwọn junior pastor and senior pastor ọmọ mọ̀ yẹn tẹ́lẹ̀ tó máa ní jẹ́ kí oore ọ̀fẹ́ ti bàbá tọmọ tẹ mọ́kó sọ̀kalẹ̀ àwọn ọmọ ìjọ ẹ máa lọ́lé o bákan pé pásítọ̀ àbúrò lọ́wọ́ tẹ́sọ̀rà èló la dá lé ní ìyẹn lẹ́yìn oore ọ̀fẹ́ a ní ṣe owó tó ṣẹ̀ tó yọ ṣe bá ti yọ tẹ́lẹ̀ ní ẹ̀dáàdì ara dísù ara ilé mo ti dìdọ́ tí a onítìlẹ̀ yọ ń sin o onítìlẹ̀ yọ lẹ́yìn oore ọ̀fẹ́. Baba, thank you very much. When you look at it, they are now taking privilege for a right. Shaliwaru eti. Rwanda, was it Rwanda yesterday? They closed 4,000 churches. 4,000 churches? 4,000 churches. Why? Yeah, we don't need church. People need to go and work. We don't need church. We are going to close church in Nigeria mosque before 2030. Wow. After America and Israel clean up the whole bush, the whole forest, we are still going to. There's no plenty church, no mega church in China. No mega church in China. They made billionaire every 3 months because of their produce. That was the reason why they are challenging America, because America is not working again. America is not the youth of America, because during the time of Clinton and Bush, they've moved all the company in America out for cheap labor. So it's a vacuum America. That was the reason why they want to war this time around. But it's not a matter of war. It's a thing we can discuss on the round table, and then everybody leaves. So they're now taking privilege for a right. Then when you look at Galatia 4:4-7, John 14, then 6-7, Romans 8:14-17, then Romans 8:24-28, John 15:15-16, Jeremiah 1:5, then 2 Samuel 17:18-21, then 1 Corinthians
6 to 12. Mark 4, 10 to 12. Then Mark 5, from verse 21, 22, 23. Then look at it, it's a right. They are taking privilege to a right. So, my brother, you've not seen anything. Wow. This year, many pastors will die in Nigeria. Many. Ṣé o rántí pé ẹni tó dé ìgò kò lè wà nù ìgò? Ọlọ́run ò sí Nàìjíríà. Jésù ò sí Nàìjíríà. Jésù ò sí l'Amẹ́ríkà. Jésù ò sí China. Kò sí ní Israel. Kò tẹ̀ sí ní Israel. Ìyẹn náà fi sọ pé wọn ò gbúdọ̀ wàásù Jésù lójú pópó mọ́. Tí Netanyahu bá mú ẹ. Torí Jésù gbàdá Jésù wò sọ ẹ̀wọ̀n 1 month. Wow. With hard labour. So that's it. Ìyẹn ní Then tó Israel. bá tún wàásù ní London ní láti bí 4 years. Tó bá ti mú ẹ handcuff ni o. Ọlọ́pàá máa gbé ẹ lọ sí túbú. Ìyẹn ní ìta gbangba bí. Anytime if he just will let me, that man asked his father, 2001, only daddy, stop forcing us to church. Stop forcing us to church. We read that the Bible, that God doesn't live in that building. And you are taking us out. If I should follow you today, will you tell God to excuse me? If he can talk to me. He said, no, God is spirit. Daddy, God, don't worry. I will meet my own spirit whenever I need it. So don't force me to church. When you get to London now, every church, the mega churches, have been converted to a group home. Then a block of flats. Because church are not producing money. So They're is, just wasting those lands. is this a lie that níbo la ó dúró de Jésù táwa yóò fi rí nílé ẹ̀sìn láwa yóò rí Jésù. Ìyẹn ìgbà tí bàbá ọ̀ṣọ́fà gbé wa mọ́ra náà ni o. Tí ọ̀rẹ́ ni bá jòkó sáyìíká ni o. Tí ọ̀rẹ́ ni bá jòkó sáyìíká ni o. Ìgbà ẹni bàbá ọ̀ṣọ́fà fi ọwọ́ ẹ̀ fi ká gbogbo àwọn obìnrin tó fi bímọ tó ń lọ bí 50 yẹn o. Ẹ̀bá ìgbà ayé náà ni o. Mi ò gbàdúrà kẹ́ni mọ̀tí bá mi jòkó sáyìíká mi yìí o. Èmo mọ iye tàpó ráìsì kan jẹ́ o. Tó bá máa ṣe é sì mo máa gbé oúnjẹ èèyàn 10 jáde. Ṣé bó wà ń bẹ̀ lẹ́kan? Tó láwọn tó wá gbàdúrà ń jẹ ewúrẹ́. Ewúrẹ́ mi tó kù sí freezer. Wọ́n náà fi sóúnjẹ fáwọn tó wà ráńdì. Torí brọ́dà mi tó wá lánàá ọba ni mo fi ní kán lọ gbé ewúrẹ́ sọ̀kalẹ̀ fún torí Oǹdó ló ti wá. Wọ́n dẹ̀ kó ẹsẹ̀ ewúrẹ́ 4 wọ́n dẹ̀ gé. Wọ́n bẹ̀rẹ̀ sí í jẹ mọ́ ní èwo ló wá jẹ́ tèmi ní chọ́ọ̀chì yìí. Ewúrẹ́ tí mo tún rà àwọn tó wá gbàdúrà lé mi lórí ara wọn. Wọ́n tún jẹ ewúrẹ́. Àwọn tó ń jòkú èkó ńlé wọn bẹ̀rẹ̀ sí di kọ́lọ́n jẹ́ kí chọ́ọ̀chì ṣàṣeyọrí. Ọlọ́run má jẹ́ ká wá chọ́ọ̀chì yìí wọ mí. Àmín. Bàbá kí a tó sẹnu bó ṣe wà. Nǹkan kan kọ mí lóminú lọ́sàn-án ìgbà tí mo rí pé Aso Rock Villa to spend 1.9 billion. Aso Rock Villa to spend 1.9 billion naira on fueling generator. Ìyẹn kékeré sà 17 million naira on maintenance in 2026 budget. Baba, what should Nigerians be expecting? Ibi tí àlàáfíà bá ti kú, àlàáfíà ó ti kú ní Nàìjíríà. Àlàáfíà ti kú. Because tí ò bá kọ́ bẹ́ẹ̀ yẹn, kò ní rówó sáàbù àwọn àlùmọ́jèrè tí ó lanú lẹ̀ àwọn tó ganu sí. Èló làwọn sẹ́nẹ̀tọ̀ kankan gbà? Wardrobe allowance, girlfriend allowance, window allowance, chair, cutlery allowance, eyeglasses allowance, bedroom allowance. We are going to toilet allowance. Kí ló kàn ẹ́ pẹ̀lú gbogbo wọn? Àmì kọ́lọ̀ ti jẹ́ korí tiẹ̀ ṣe. Torí ibi tó tún fẹ́ gbé mi gbà yóò kàn fẹ́ lọ tì mí wọnú Aso Rock láì dẹ̀ mọ́ bẹ̀. Jọ ọmọ fọlọ́run bẹ́ẹ̀ tí Tinubu bá ti dé wàá gbé fódà ẹ̀. Wàá lọ sí Àbújá. Ẹ̀sà nǹkan ta tún rí rèé o. Òun ló máa lè dá ẹ lóhùn torí iwájú mi kọ́ ló gbé bọ́jẹ̀tì wá. Torí bọ́jẹ̀tì tèmi lọ́dún mi ọwọ́ Ọlọ́run ló wà. So tó bá débi gúgúrú àtẹ̀pà máa jẹ́. Tó bá dẹ̀ débi kókò àti kí n gé rodo sínú epo pupa. Those are my budget. Ṣé o rántí pé ní Nàìjíríà olówó Nàìjíríà àgbà cook àgbà driver àgbà ẹni tó bá fọ̀dí fún toilet ó máa gba ẹni tó máa dúró síta owó ẹyẹ thing around us is temporary. So jọ ní táìmù Buhari wọ́n ti gé grass tó jù wọ́n yẹn lọ grass ò dẹ̀ tán l'Àbújá
wọ́n ṣe gé grass yẹn lọ́dọ̀ọ́lá. Funtua got the biggest contract in the regime of Buhari, but he drove himself to the hospital that he has headache and he never returned. Then Gumi brother, he said, I will never leave to see any Christian that will rule Nigeria. After his birthday, he slept and he never woke up. So automatically, only Agbiraga ẹ lọ ṣọ́ra yín, Agbiraga ẹ lọ ṣọ́ra, òjò ẹ̀san kò ní gbé sókè yóò rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe. Torí ó béèrè, ó ní kí ló ń ṣe nínú ọgbà Nábótì. Torí ìyàwó ti sọ fún ọkọ pé máa yan èèyàn tí tó máa parọ́ pé ó fẹ́ gbàjọba, and they kidnap Nábótì. 2 thugs. But the man now said, ó ní bí ajá ṣe lá ẹ̀jẹ̀ Nábótì ni ajá máa lá ó ti tán, and that was done. Then when you look at 1 King 13, 4 àti Erelu tó ìkú ìyá àbí bàbá ẹ̀ ó ti funfun tó ti ń kú lọ, gbogbo àwọn gọ́fúnà ló jọ síbẹ̀, àwọn Ọ̀ṣínbàjò ń jà níwájú ẹ̀, wọ́n bọ́wọ́ ara wọn jẹ́ gbogbo ẹ̀, àwọn mélòó ló ti kú náà àwọn ẹ̀ sí. Ó ti mọ yẹn ni tọ́lọ̀ òkú máa pa lọ́dún yìí ni. The trap is there and is ready to carry anybody. Dídé Olúwa yóò lè lóru ni, so fi gbogbo ẹ̀ lẹ̀. Ẹni tó ń rẹ́ tálíkà jẹ kó máa rẹ jẹ, olówó tó dẹ̀ ń gbẹ́sẹ̀ lé nǹkan ní tálíkà kó máa gbẹ́sẹ̀ lé. Ó lé mi ń bọ̀ kánkán, èrè mi bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Nahum 2, Nahum 1:1-5, Nahum 2:1-8. Ó ní tèmi ni ẹ̀san, èmi yóò ṣe kí ni, èmi yóò gbẹ̀san. Ó ti tán sá. Òòrùn ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣiṣẹ́ mọ́. Yes, sir. Your advice to the shepherds. In Celestia and even in all the Christiandom. Ó fẹ́ wàhálà, ó dàbí pé bó o bá rí wàhálà ò ní sùn. Ọlọ́run ní jẹ́ ká rí Ṣé bí ìwọ ló sọ lẹ́ẹ̀kan àwọn pásítọ̀ níbo láti dábàá ti dárúkọ pásítọ̀, ṣé bàdó tí pẹ̀lú pásítọ̀, ṣé àwọn afẹnugbẹ́gbẹ́ egun kiri pásítọ̀ ṣẹ́pàdì, ìyá ti jẹ ṣẹ́pàdì Celestia kọjá egun. Your advice to Àwọn tíjà jẹ jù làwọn tó wá láti Ondo State, we are too loyal to a fault. A máa kó owó ìpín wá sí Kétu, àtúwádùn wọn ní pásítọ̀ ti lọ sí Mẹ̀kọ́, àtúwọkọ̀ àtú lọ sí Mẹ̀kọ́, wọn ò fún lówó ọkọ̀ wíwá, wọn ò fún lówó ọkọ̀ lílọ, wọn ò chẹ́ẹ̀kì ẹ̀ sótẹ́ẹ̀lì. Ó lè díẹ̀ o, ẹ̀dẹ̀ sọ lọ́jọ́ yẹn, ó ní Jésù tètè dé kó wá ṣèdájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run wa. Ó ní Methodist máa wí wọ́n láwọn oníjọ ńlá. Ìjọ àkọ́kọ́. Then Catholic ló tún wí ó láwọn oníjọ àkọ́kọ́. Celestia Túndé wọ́n lọ́kọ̀ kẹyìn làwọn pé téèyàn ò bá ṣèjọ wọn kó lè rí ìjọba ọ̀run wọ̀ o. Ṣùgbọ́n ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ, ìwà rẹ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ la fẹ́ jẹ, ìwà rẹ ló ṣe pàtàkì. Jésù tètè dé kó wá ṣèdájọ́, òtítọ́ kan kò sí láyé mọ́ nílé Ọlọ́run wa. Kò sí advice. Ẹni tó bá ṣe ayafẹ́ á ṣe ọmọ bí, ẹni tó bá ṣe ilẹ̀ rà ọmọ nílẹ̀ àgbàlẹ̀ padà lọ́wọ́ ẹ̀, ẹni tó bá dẹ̀ jẹ nǹkan tó jẹ́ nǹkan ìtùfù, ibi tí ò bá ti lérò ló máa ti pọ̀. Ó rántí the Ali and the angel, ìwé primary 4 wa, ó ní come and see the angel. Ó kọ́ lẹ́yìn ibẹ̀ láti mọ̀ pé jìbìtì ti wà láyé. Ó ní àwọn tó wọlé tó sanwó wọlé, ó ní wọn àtúntún owó san. Ó ní the only good people will be able to see the angel. Then gbàdá tó kúrò, àtúkàwé kan, the things fall apart. Àtúkà ìkejì, great expectation. Then the animal farm he said we lay eggs, we hatch, we do. Àdé wa ní comment section. Ẹ jẹ́ ká mọ bó ṣe bá yín àti ibi tí ẹ gbà á sí lọ́kàn yín. Bóyá ohun tí à ń gbọ́ lónìí, bóyá ó lè yí wa lọ́kàn padà. Bí akẹ́kọ̀ọ́ dẹ̀ tún lè yí wa lọ́kàn padà, ẹ jẹ́ ká mọ èrò ọkàn yín ní ìsàlẹ̀ lọ́hùn. Mo gbàdúrà bàbá àmàrí yín bá. Thank you very much. Lérí mi bá torí mi ò ní dúró sójú kan mú láti sá fún yín, jẹ́ pé ó dábàá àwọn mi àmà kí mi, wọ́n ní Olúwa ṣagbára Dọ̀tún gbá abúlé Ẹ̀gbá. Abúlé Ẹ̀gbá ni Dọ̀tún gbé, fún mi láàyè kí n lọ sinmi ní Amẹ́ríkà. Òtún bí snow yẹn ṣe wà l'Amẹ́ríkà máa ń láìkí ẹ̀, kí n wà ń bẹ̀ ní time snow, wà á sùn, wà á relax, gbogbo ara ẹ̀ á tò, your blood will flow.
but ibi yìí ń sì bẹ́ni pé àwa lápáàdì ni orí olówó tó wà láàrin wa lẹ́kọ̀ọ́ mọ́ ṣe fatẹ́gùn náà ṣe gbogbo ẹ̀ tó ọmọ ibi náà la fi ibi Sheraton wà rèé sí ọ̀làtẹ́gùn tí ń fẹ́ sí wa bíi mẹ̀kúnnù àwọn ẹgbẹ́ wa tó kù wà lájà wọ́n wà ní VCG wọ́n wà ní Banana Island Kereku Island. Bàbá ẹ̀yin lẹ fẹ́ gbé ní Banana Island Ọlọ́run ń ṣe fún yín jù. Banana máa ń yọ̀yàn ṣubú. Banana wà lé mi bíi. ẹ pé kò yọ yín ṣubú. lọ Island ẹ̀bọ̀ tó wọ́n ra wá fún mi láti Àkúrẹ́. Okay. Banana wà lé. Wow. So sir ẹ máa rí mi bá nítorí mi ò ní dúró díẹ̀. All right. Mo ti ń sọ̀rọ̀ sí láti 4:30 àárọ̀. Yes. Ó dẹ̀ ní wàá rí mi bá. Yeah. Ó yẹ kí n tètè fara hàn tí mi ò bá fẹ́ tètè sọ yẹ káwọn ọmọ mi wá mú mi. Bàbá ẹ jẹ́ n tètè fi ilẹ̀ kẹ́ lọ relax. ẹ wá lọ relax sir. Thank you very much sir. Thank you sir. God bless you. Thank you sir. Yes sir. Celestial Half Hour TV, na we be the best information carrier.